A kò lè pé ọ̀rọ̀ tí Donald Trump sọ lórí bó ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ orílẹ̀-èdè ìdójútì lọ lásìkò yìí kò rí bẹ́ẹ̀. Peter Obi ló sọ ọ̀rọ̀ ọ̀hún di mímọ̀. Ẹni tó jẹ́ ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú Labour níbi ètò ìdìbò gbogbogbò sí ipò ààrẹ tá a dì kọjá lórílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn lọ́dún 2023 Peter Obi òun náà ni ó ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ tí Donald Trump sọ lórí bó ti wípé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ orílẹ̀-èdè ìdójútì tó sì nílò ìrànwọ́ yàjóyàjó lásìkò yìí kò rí bẹ́ẹ̀. Ó pe látàrí bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ti ṣe mẹ́ẹ̀. Peter Obi ẹni tó fi sójú òpó X ẹ̀ tó sì bá ìròyìn jáde náà ni ó ti ní orílẹ̀-èdè Nàìjíríà òun ló ti wòrà wà ní ipò kòbáolé látàrí bó ti pé ìkọlù eléyìí tí àwọn agbésùmọ̀mí ṣẹ̀ṣẹ̀ lọ rèé ṣe sí wọn nínú ilé ìjọsìn kan nípínlẹ̀ Kwara òun ló jẹ́ èyí tó bani lọ́kàn jẹ́. Peter Obi pé láàrin ọ̀sẹ̀ eléyìí tí ó lọ sí àsìkò tá a wà yìí ó ti lé ní èèyàn 25 eléyìí tí wọ́n ti jẹ́ Ọlọ́run ọba nípè láti ọwọ́ àwọn agbésùmọ̀mí tí wọ́n ń yọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu. Ó pé pàápàá jùlọ ní àwọn ìpínlẹ̀ kan eléyìí tó jẹ́ wípé ètò ààbò bẹ́ẹ̀ ti mẹ́hẹ̀ jù lásìkò yìí. Peter Obi pé ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara yìí òun náà ló jẹ́ ìṣẹ̀lẹ̀ tó gbomi lójú ẹni púpọ̀ jù tó sì pé ìṣàkóso eléyìí tí ó wà lóde lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu ń léwájú rẹ̀ òun náà ni kò náà ní ètò ààbò àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ó pé kàkà tí ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu ó fi náà ní ètò ààbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ní wípé ètò òṣèlú àti bí àwọn kan ti fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ bó sínú ẹgbẹ́ òṣèlú ti APC òun náà ni ó jẹ ààrẹ lógún. Peter Obi pé òun rántí lábẹ́ ìṣàkóso ààrẹ Yar'Adua wípé nígbà tí àwọn irúfẹ́ wàhálà báyìí fẹ́ bẹ́ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ó pé wọ́n tètè wá ojútùú sí ni. Ó pé ṣùgbọ́n ìṣàkóso tó wà lóde lásìkò yìí ó ní ọ̀rọ̀ òṣèlú lásán òun náà ni ohun tó jẹ wọ́n lógún tí wọ́n sì ń wá ọ̀nà láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́gbẹ́ òṣèlú kan eléyìí tí kò bójúmu. Peter Obi ti wá pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n rí dájú wípé wọ́n múra gírí láti mọ bí wọ́n ti bọ́ kúrò nínú ìṣòro eléyìí tí ó ń kojú orílẹ̀-èdè yìí kí àlàáfíà àti ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó lè dúró re.